Nasaleti owo olorun ati agbara re loruko jesu o ma se awari e amen gbogbo ta pe ni agbara ogun gbogbo ta pe ni agbara ogun agbara ota irinse ogun ti aye fi yo lenu loruko jesu orun ma pa won re amen wa bori ogun amen ma dara fun o amen jesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati jo seed of Christ Golden Church land of reality sebi oba bus stop baremu idiobi airport area ni ilu ibadan e ti ma se niye olorun se bi oba o hey iti agbara ti jesus je ninu ni ajo awe atadua ala adota ojo 50 days fasting and prayer to ma se fun apostu smo mustafa jp baba sebi oba akolu ko gba iri ni lodo eleyi o ko ja fun agoye eyan igba to jo ba ro le eyan gbe mi laarin ojo meje to ku yi o ya ki gbogbo wa ka lo gba ire iyanu eri ibo ko ju ese abe ifami oruriyan olorun lori apostu smo mustafa jp baba sebi oba opo awon to tin fara han ninu ni ajo 50 days to do yi won tin soro eri lawa lawa wa ji ajo darapo ma won leri laarin ojo meje to ku latojo monday 1st the sunday 7th march labe ifami oruriyan poro si olorun la ya awon lori emi ti won ma pelu apostu smo mustafa jp baba sebi oba sese agbara ilojojumo o laarin ago meji owuro si mejila gbogbo e ninu ijo seed of Christ Golden Church International lati airport junction abiore mejila express eso pe lo sebi obi sebi oba bus stop gbogbo eni to ba wa lo ma leri to tayo ajo ma sebi oba olorun to po ni ipa ti agbara jesu omo maria olugbala gbogbo araye gbogbo ba ti gbagbo ni ko sami loruko oluwa to da aye ati orun bo wipe gbogbo ide ati agbara to toju orun wole loruko jesu o ye para amen kora nugba amen jesu oluwa wa amen e ka bo si abala ala awon ala ti o wa nbi iranse kan ni won lala yi olohun lala pe o ni eran osin ti o nsin ni oju ala ni o now eran osin yen wa bi omo meta meji nu re dudu ikan o de je fufun arakunrin kan kan wa ni o de gbe okan ninu eran yi o wa je fufun yen lo gbe amọ o ba tagba ni oju ala o ba fi ija paeta o de gba fufun yen pada lowo e be lo ba taji ala re da olorun ma fun o ni ebun meta ologo kan ma wa laarin won amọ ogun ma taje ti e sugbon ninu ija ati adura gbigba ni iwo gbe segun e olorun wa de gba omo na fun so isegun wa fun ninu ala na ma fi adura ran awon omo re lowo ati mo pe awon omo ologo logun ma doju ko loruko jesu wa bori amen ekeji olorun lala ehe obinrin na tun ni gain olorun ri pe ohun se isu ninu koko abalaye iyen ni ohun o se isu ninu isu yen wa jina o ba pe awon omo e wa jeun isu ti jina awon mo wa wa mo kan nu won o sori kokon ko ba won jesu na titi o fi ji gbo mi dada o gbadura fun omo yen awon bi amo ni mo mo ru omo ti won bi o gbadura fun omo yen ni aye ko mo je wi pe awon egbon re ni abi awon yoku re ni yo ma bo so olorun ti fi han ko tete fi adura ran lowo gidigidi tori pe oro ta tara re jade fun awon omo niyan o de ko lati je ni oju ala won lo adura e fi adura ran lowo loruko jesu wa ri anuga amen now eni kan lohun lala o ri pe malu fufu kan o kan kan ohun ni oju ala iyen o ni tumo mi olore fe koju ja si oniyan so ti lo gbadura loruko jesu aarin wo ati olore re ko ni da loruko jesu amen wa lai se pataki e ja ma ko sile ka le ma ni ma ti riri nipa e elomiran ni olohun lala wi pe ohun wa so igbeyawo
on wa korin igbeyawo fun ohun ni oju ala alai da fun omoge ko da fun en to ti wa ni ile oko to ba ti wa ile oko to ba ti ko iru orin be fun o ki oko re ti te mu olo ba awon alufa kan se itu sile fun o loruko Jesu o ni kemere amen je n fo oko esi ran se lohun lana loju ala re olori po wa sun ekun ni oju ala o de taji mo ti so yen tele ti eyan ba la la ko so ko loju ala o dara ju en ton re yin lo bi ekun ba pede ale kan ayo nbo ni owuro te we bayi mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro awon ileri ayo ni waju re o ma wa si imuse amen wa je mo ta o ya ko pare amen yesu oluwa wa amen abe glory se bi oba ni sioni wa ibi ni sioni wa olorun to po ni pa ti agbara se ti oyi pada mo kede saye gbogbo eniyan to ngba mi gbogbo irupin awon agba ninu rin ajo aye re oruko Jesu e ma ko fatu amen wa bori ogun amen Jesu oluwa wa amen loruko oluwa anu lati orun o ma fohun laye amen e ti madua ti ambabo an gbadua nitori awon omo to ni ogun yen eleyi je mi lo boga nitori pe omo to logo ninu awon omo re lo ma je ko go awon omo re ko yo so e gboro fi sere eyan bi amo e gboro fi sere iwa ti awon egbon re ati awon aburo re e mo ntoju yin ri tani ka ko ba ti dije ninu yin ti wahala kan ba sele ko se tele lo saba opolopo idile ni won ni awon edoju ko be awon kan be ti olohun fi owo ke won ama awon na to papa ni awon wahala nla kan ni idile na tan doju ko won ki fe fi omo ologun le won asa fe so do omo ologun ni to na lo te gbadura sugbon ma so bo pe ma beru nigba to ogun ba dide nitori pe iran awon to ba jagun na lo ma segun en ti o jagun on le pe la segun nigba to ba ja to ba segun igba yen na o pe o ni a segun so ti ija ba dide ma beru fokan e bale ogun ti dide si awon kan sugbon olorun ja fun won awon to ma ja to ma segun ni awon to lo yo dagbara fun awon wo ni olorun yo dagbara fun awon to ba gbagbo johanu so nipa e ni ori kene se kejila o so nipa e iran ati iru awon eda eniyan ti olorun yo fi agbara fun o to nilo lati je ajogun ninu e ni ko gbagbo ti o ba de gbagbo mo wi loruko oluwa ni oruko jesu te nasareti wa di alagbara amen Eba mi wo John chapter 1 and verse 12 kilo wi ṣugbọn iye awon ti o gba iye awon ti o gba awon ni o fi agbara fun awon ni o fi agbara fun lati di omo Olorun lati di omo awon to ba gba ani awon to gba gbo awon la ma fi agbara fun lati di omo Olorun be ni emi mi mo lati orun wa a wa sokale a wa sijibo ni gba na lo ma bo kuro lowo ogun idile e confirm we you know when look ni ori kene ese karun deni ogoji Luke chapter 1 and verse 35 kilo wi angeli no ti down o wi fun pe angeli down o de fun maria pe emi mi mo yo to wa emi mi mo ma to wa ati agbara ni gba to ba ni problem kan ni gba ti doju ko ba wa ni gba ti ko si olu onowo ni gba ti ona di ni gba ti nkan ha ni gba ti owo ko seyan emi mi mo fura awa to wa agbara olorun gago yes agbara olorun gago yo sijibo ninu re ni agbara olorun gago wa mo sonjo si mo ni bibeli so ni sanet wa pe en to ba gbe bi kokon gago ni yo wa labe iye olodumare mo wa bere question kan mo ni bo ni bi kokon na ti a so nipa e ibi ti emi mo wo ti agbara so kale to ti sijibo ibe la n pe ni bi abo ibe ni bi agbara e gbo mi bayi eyan bi amo tewo yin mejeji bayi e tewo yin mejeji loruko oluwa mo ru abo lati orun ti wa ti awo mo re oko re ati aya re ni oruko Jesu abo ko daju amen mo ni ki abo daju amen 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 ogun ama wo aye awon eyan awon kan be ani ijo igbeyawo won ni wahala de
ebun ni won fun ti wahala de de omo bere kan ninu ipade isoji nla kan ni asiri ti tu ti ogun aye e de se emi olorun gbe jade wi pe ago ago ti agbe ago te ma gbe ko giri 1 o'clock ni won bun lebun pe won kon kankan sinu ago na o de lo wo ile e lati odun merin te ti se igbeyawo o ti won ko si inu ago na o wa nbe won tu ago yen oruko oko e wa nbe oruko iyawo wa nbe won wa ko awon akole sibe ati awon ayajo won de de pada nigba ti won yo jade ti won wa yadaru ti won jo osunye no bere loyu ebun ti won gbe wole ai mo iyawo eyan te pe ni pa ebun ni ogun gbe waye won omo toto jojolo ti won bi ti won ni gba so na ko fi wo an de ti fi aso tan mu wa won ti fi gbe ogun omo na o si ni mo omo wa dada fi awon pe oku won pe o sonu won pe o mo dide won pe o mo je eyan sugbon asiki tama fi dama toruko ra fi netumo won ti gba kuro lara e amo ye awon eyan be ta lo nbo mi bayi mo duro bi wo lu olorun alaye gbogbo ti aye gba lo lara re loruko jesu o ya gba pada ma be awon mo israeli bi won se potone woli kan soso ni won ran si won ki loruko re woli mose oni won ran si won lati ko won jade kuro ni oko eru e je ka won kan to sele nigba ti o bu wa le gan ti won ri pe oku pupa be niwaju ogun faro wa leyin opolopo edania nigba ta ba debi ti ogun ti le aya won ja won re we si okan emi ani o fe lo para o don kill yourself ma para re solution wa fun oro re iwo lo gba dua to si bo e ba mi lo sinu Exodus chapter 14 e wo verse 13 de Exodus ori kerila ese keta la kajade kilo mi ose ti wi fun awon eniyan na pe ose ti wi fun awon eniyan na pe e ma beru e ma beru e duro je e duro je yesi ri igba la oluwa mami e duro e fokan bale igba la oro de bo ni bi to wa omo re to gbe si ahamo to ri loruko jesu mo ni igba la oro de bo omo na omo to sai san yen igba la de ba o kan to sai san yen ma gba mi igba la de ba ase orun ko gbe odide aisa ko kuro lara re oko ko sara re ebi ti ona ti di ona la fun ona la mabel ma gbagbe apere gbagbo yen eyin te de darapo mo Facebook e ma darapo mo wa ni program ojo meje oni agbara so ruwo to wa ni bada ta gbe re oja re se pataki to fi oh my God je ki ye re ko si awon adura ko ni ne e je gbadura to awon ologo e gbadura eyin ologo nitori pe lati dide e lati je eyan loruko oluwa mo wi fo pe irawo re jade amen o ma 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 jade amen mama kan o sa o jare sita o de wa o janyeti o de wa o janyeti e je mo pe won ti flo se ise buburu leyin ojo bi mesan won de da o janyen pada ipate ma da pada nibi ti oja ta ma ti ri oja won ti ri awon kan ba me ni ara oja na kini mo se se yo jo danu ni se yo fo yo mo lo ni ko mo nitori pe aye ti wole ni ye awon alagbara nbe awon ikai ni yan nbe to na won se dide on lati gba pada ohun ti aye gba lowo re loruko Jesu oro re adayo amen o le dara fun o amen Jesu oluwa wa amen e jina ja gbo eri ka wonu adua ilo jasi ewe ewe oruko yin ati bi ti e tin pe oruko mi ni ya voice kalu mo n pe lati Ikorodu God bless you kini to lo wa se fun yin ma wa se to pọ nínú ayé mi kò tí oṣù kan tí mò ń gbọ prógíráàmù yìí ọrẹ mi kan ló ní kí n máa gbọ kí n gbómi sílẹ kí n gbòròdó sílẹ ní ìlú Canada àwọn ọmọ mi àti ọkọ mi wọn wà ń bẹ wọn fẹ gba ìwé ìgbélé ṣùgbọn ní títóbi ọlọrun ìwé náà wọn gbà lánàá
Hallelujah. Hallelujah. Olorun seun. Olorun seun. Olorun seun. Olorun seun. Oluwa gbe yin ga nitori eyin ni Olorun ti se iyanu. E gba ope wa loruko Jesu. Oluwa ma tesiwaju. Ni ilu Canada, oko yin atawon mo yin kon se bi oba loruko Jesu. Eye gan kaye wa gba yin be loruko Jesu. Lai pe lai jina e lo ba family yin ni Canada loruko Jesu. Gbogbo awon to wa ngo eri ti won gbagbo Olorun mi aye awon le loruko Jesu. Amen. Jesu Oluwa wa. Amen. Loruko Jesu. Bi a ba ti ni eri a le record e sori WhatsApp e daruko yin ilu ti e ti se testimony ke de so to Oluwa yin ti Oluwa se fun yin e send e sori WhatsApp. Bene a ma lo eri yen gangan la fe n t'Olorun se fun o a fe gbo tori pe bibeli wi pe e o segun nipa oro eri ti o ti enu jade abi ki e send the message pe mo ni testimony a o pe number yin ilo jasi eri God bless you. Yes, sir. Eleni eri te fe so fun wa bene sir se le so oruko yin ma oruko mi ni Munisola lati ilu London. Lati London. Kini to Oluwa se fun yin ma? Mo ni ore kan to wa ni Malaysia. Okay. Ajijo sise for so many years. Okay. Lo ba pe mi. O ni ki ma ranti ore won ninu adura. O ni ki lo se o lo ni COVID. Iko wa lo hospital. Ah, o ni ma worry. A ma gbadura fun. Mo si ti bere awe lati 2nd of January. Generally for 21 days mo fin gba awe yen. Ninu awe yen lo ti pe mi. Mo wa so pe ko ma worry. Ma tutu pe. Mo wa pe mu o se di awo ran ifin ngba to wa lo hospital. Mo ni se mo le ba soro oni ko se nto wa nbe. So le mo ro lo dani oni ko se nto le wo be. Ipe ko se nto le ba so mo ni ko ma se wahala. Ma wo picture to fi ranse si mi yen. Oyin ni ma lo. Mo ba wa gbadura. Mo wa pe Olorun baba se bi oba. Arabirin yi ko to 7 days ko ti kuro ni hospital mo ngba we yi Olorun baba se bi oba ma doju ti mi before 7 days won ti discharge covid o kuro from intensive care to je pe ko le mi fun re go lo see the next ward in batama so last week no send the photograph won ti discharge lo le pe ke o photo ni mo fi won yin nisin won ni clinic ni kan lo kan lo lo ngba treatment pe ni mo wa fi fo long Olorun baba se bi oba ti o doju ti mi Oluwa o seun bi de ni pe bi won ba gbagbo iwo yo ri ogo Olorun nwon igba ti e lo igbagbo t'Olorun de ti gbo bo wi pe ogun tun se ko ni gberi mo aisan oni se yin ogun oni ja yin e mo leke ni gbogbo ba gboro ni to ba gbagbo orun aya mo lenu Jesu Oluwa wa iwo le ri bo mami sare wa gbaye gbala re o ko to pe eh eh mo gbadura fun gbogbo omo ologo to nwo mi lowo lowo loruko Jesu aye oni pa nogo re amen sare pariwo so pe aye oni pa nogo mi aye oni pa nogo mi mo gbadura fun gbogbo eda to gbadura loruko Jesu aye oni pa nogo re amen ibi ti nogo re to to loruko Jesu ko ni ku amen sare pariwo tele mi oluwo ma je ka yo pa nogo mi sare dura oluwa Jesu oluwa Jesu oluwa Jesu Mo ni loruko Jesu ayo ni pa fitila re. Amen. Sare pari wole akan si Oluwo. Ma je aye opa mi togo togo sare dura. Opa Jesu, opa Jesu, opa Jesu. Amen.
pẹlu mi loruko jesu o ma rogolo amen alagbara to nbe nile re to ni oni rogolo loruko jesu iku pa won amen mama baba ku sisa to ba ra mi se to le fo soke le meje loruko jesu ayo ni pa o togo togo amen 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 loruko jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi ki da isegu ti mo ni do ti ma fi boju ota mi je agbara nbe ninu eje jesu agbara nbe ninu eje re agbara nbe ninu eje jesu agbara nbe ninu eje re ni oruko oluwa ti o da aye ati orun mo so tele saye gbogbo en to ngbo mi ni oruko jesu ase otoko wo inu aye re amen bibele wi pe ki ese mi o se otun kan loni na ni yo se hu jade aso tele ti mo ro ojole olori loruko jesu loni wa ri apere ayo amen olo wa da olare amen wa de se bi oba amen jesu oluwa wa amen loruko jesu wa ri anuba amen emu bairo eyin ti eni ipenu irin ajo lo ti jerusalem ni Nigeria nehe emu bairo ki e ko e te wa loke okun eyin na le ko sile mo ma fi number kan kun number meta ti an pe tele lone e ko sile opolopo to pe sibe sibe won le reach wa so ma hard number kan kun lone loruko jesu wa ri anugba amen okan re ma bale loruko jesu amen wa de se bi oba amen woni wa se bi oba amen woni wa se bi oba amen woni wa se bi oba amen e gbo mi dada program ti an se lowo yi o nlo o de gbona ati se Monday Tuesday and Wednesday so ri ti aro ni Thursday o ma ni agbara ma fe ko wa nbe o nlo niyan ojo meje to kan ninu ipade adura nla ti ababo yi iyen ni 50 days fasting and prayers o ma ni agbara adura majemu ni odun lo pe 16 years ti ati sebo we never regret once lati bati ati nda a o le gba ki si ame komo sele nitori na wa fori ko ire adura eyan bi amo e ma gbagbe nitori pe apere adura ti a fi gbadura papa awon omo logo ti olorun fun wa o ja to lo nigbati o npon omo be ni o le mo ri yen mo won ta loja o la o fi gbadura tori pe omo re ologo yen o go e gboro jade agboro di lamore lati orun be ni wo gbagbo en to da aye ati orun loruko jesu o ma be owo amen o ma dara fun o amen o lo ba fi si olokan lati ran ise iranse lowo lati se okun be fe se da mewa o fe so si die ma fe ko ko number sile 3032670285 Mustafa Solomon Loma Bejade ni First Bank loruko Jesu oro re adayo loruko Jesu amen wa ri anugba amen so cd ten send am wa yin ten send ore ten support the program ten send ore majemu loruko Jesu olohun ipe ati se iranse majemu yi loruko Jesu o ma ti o leyin amen bi aye re dide amen won ko fe se ti o ti si loruko yoran lo wa dide fun o amen aye ra fun amen wa de se bi oba eyan lojo bi oni ati e ten se wedding anniversary mo gbadura loruko Jesu anu la o ma wa yin amen ko yin ma jade amen rawo yin ma tan amen alebu boku ni aye re loruko Jesu orun ma fun solution amen be ni yori amen ni wo ye amadun eri re daju amen wa de se bi oba amen ki gbogbo eniyan eyin ololufe se bi oba loruko olorun aferan yin amen gbogbo messages yin greetings yin lori Facebook lori ni WhatsApp yi te pe atete araye pe wole en te padu aranse loruko Jesu mo gbadura ayo yin a ma po se loruko Jesu amen e ma leri pupo amen e ma leri pupo amen e o leri pupo amen wa de se bi oba amen Jesu oluwa wa amen now awa ti a fe rin irin ajo lo si ile mimo ilu Jerusalem a ma sela tolo so kale si ilu yen teyan gbodo debe eyin te woju oluwa fomo mo so fun yin pe ile majemu ni ni on the 27 this a children day tin so jo ebi mi lagbara olohun a ma wa nazareth bi ton ti bi jesu gangan mo fe ko yin debe
mo fe mu yin wo inu majemu gba mi dada awon eyan kan be te pe to ba nse se won to ba ti goke won para mo njabo wo in to ba le na je o na o jajo mura ka jo lo owo Jerusalem kan ko no ma san wa san die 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 olua de lana wa de san a de jori irin ajo na sori awon emi tin je keyin ni ijakule a fe si se lori e o fe bo si ipo kan o mu nbo o mu nbo agbara lo wa nbe be ni ori oke kan be Jerusalem ti ma se kini o ti ma mu ogun ta o jo gbadura wo mi a fe lo gbadura ni a o lo se faji o en ti o ba ti le gbadura o ni lo ko tele wa tori pe ipade adura nla ni loruko Jesu oro ra dayo amen wa de se bi oba amen e ko number sile e pe broyemi sori number yi 08128008800 ekeji e pe evangelist abiodun sori number yi 070 3056 7650 egbo le kan si 070 3056 7650 e pe ya se bi oba sori eleyi 08030681337 e pe sister Kemi sori number yi 08036965678 loruko Jesu wari anugba amen mo ni wari anugba amen la aro eja pade no program we lai o ma ni agbara isi agbara ma sele to ba ti dore meji so pon lo se bi oba ore bi jabugu to ba ti de junction airport yen bi kibi to ko ti ma bo oba agba gboko bo ma bo straight ba ti de junction airport so pon lo se bi oba ni waju Nigeria bureau ni alakia won lead e wa be ja jo gbadura ka jo se bi oba o gbodo dara fun o aye re gbodo netuma loruko Jesu wari anugba amen gbo ra jade ipade adura o wa ni olodo o de wa ni erun mu ni one to ba di Sunday gbogbo branches ibadan pata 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 lajo apade ojo ile 50 days ma pari o ma ni agbara ise ami ati anu asere wari ododun lo ma nsele be loruko Jesu owo Olorun ati agbara o ma se awari e amen wa de se bi oba amen yo dara fun o wari anugba amen agbara be mo yasimo nko yasimo agbara ko wonu e yo se se ame yo se tu sile yo se dande wa le mo pe wa dide o le jabo o ko le ja o o ma da o la le o ma da yo lo se bi oba wa le ya yo Jesu Oluwa wa amen bakan na ni apete pade la kan na wa nbe aago kan osan lo ma bere ti aago meta ni ijo wa ni apete wa fi igbagbo wi pe ni mi gangan leri ko